Hallelujah. Amen. Hallelujah. Glory be to God. Hallelujah. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Lord, we praise you. Lord, we worship you. Lord, we give you all the glory. Be thou exalted, O Lord. Be aware, it's okay. Juicy Oba. Ipa ńlá tó borí gbogbo ipa òkun tó borí òkun èmi tó kọjá èmi sí ọmọ èèyàn. Ọba tó fewé fún igi tó fi òdòdó fún òkè tó fi ìmọ́lẹ̀ fún sánmọ̀. Èjì pọta bí ìkóyingi òjò pòkè bí ìkóyẹ̀gẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni òkè yóò ṣá òkè yóò yẹ̀. Ìwọ nìkan lòkè ńlá arógun má ti di àràbàtà ríbi tí àrèbìtì rábàtà. Àlejò tí ń ṣonílé kánrin kése. Adayabo kantelia barako jetele vakato zabadaya. Blessed be your holy name forever. Thank you, Jesus. Kábíyèsí àwọn tí ń pọnmi lẹ́ǹkùlé ilé yín gan. Wọ́n tó ṣòṣù kan wájú yín. Kábíyèsí Olódùmarè. Àwọn tí wọ́n ń pọnmi lẹ́ǹkùlé Olódùmarè wọn ò tó ṣòṣù ká. Àwọn ni àwọn àgbààgbà mẹ́rìnlélógún omi wọ́n ń pọ́n bẹ̀. Kábíyèsí Olódùmarè. Abẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n ń pọnmi ni. Ṣé ẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ṣe é gbọ́n tán? Ayabara ya fako zentele abara. Àwọn àgbà mẹ́rin ọ̀tọ̀ tí wọ́n ní ìṣẹ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀ tí Ọlọ́run dá wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn yẹn wọ́n ń lọ odò, wọ́n ń lọ oko ńbẹ̀. Ibẹ̀ lóko wọn, ibẹ̀ lódò wọn. Tó bá ń gbọ́ mi ò lóko mi ò lódò, àwọn gangan ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ lóko olódò, tó o bá tún wá lè yìn Ọlọ́run lógo, ajódò rẹ tóbi jù Ọlọ́run lọ. Kábíyèsí Olódùmarè. Lord, we worship you. Lord, we give you praise. Be thou exalted, O Lord our God. Come on, open your mouth. In the next few minutes, I just want you to worship him like never before. Just open your mouth. Say some sweet words to him. Say some sweet words to him. Thank you, Jesus. Thank you, Jesus. Amọ̀nà mi o, ó wá, Jésù o, ló fẹ́ kọ́ mi. Amọ̀nà mi o, ó wá, Jésù o, ló fẹ́ kọ́ mi. Ìmọ́lẹ̀ gbé wa òwẹ̀ wa mọ́ ṣàkàlàràdà. Ìwọ la rán sí mi o, fìjìnlẹ̀ Jésù hàn mi. Sọ pé kọ́ mi ní Jésù, fi Jésù mọ̀ mí. Kọ́ mi ní bàbá o, ó yá ṣọwọ́ ẹ̀ báyìí. Sọ pé tútù dà sí mi lórí o, torí pé ayé ń ṣálọ o, Jésù nìkan làwòrán, ìwọ nìkan làwòrán, òun nìkan lọ̀rọ̀ náà tó lè gbáyé. Ayé ń ṣálọ o, Jésù nìkan làwòrán. Òun nìkan làwòrán, òun nìkan lọ̀rọ̀ náà tó lè gbáyé. A fẹ́ mọ̀ ọ́ sí o. What about you? Kí n lè sún mọ́ ọ́ sí o. Kí n lè mọ̀ ọ́ sí o. A fẹ́ mọ̀ ọ́ sí. Sọ pé mo fẹ́ mọ̀ ọ́ sí o. Oh, mo fẹ́ mọ̀ ọ́ sí o. Kí n lè súnmọ́ ọ́ sí o. Kí n lè súnmọ́ ọ́ sí o. Kí n lè mọ̀ ọ́ sí o. Kí n lè mọ̀ ọ́ sí o. Mo fẹ́ mọ̀ ọ́ sí. Ó yá kọ́ mi ní Jésù, sọ pé kọ́ mi ní Jésù. Kọ́ mi ní Jésù. Sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, sọ pé kọ́ mi ní Jésù. Kọ́ mi ní Jésù. Kọ́ mi ní Jésù. Kọ́ mi ní Jésù. Kọ́ mi ní Jésù.
kọ́ mi ní Jésù. Mo fẹ́ mọ̀ ọ́ sí o, kí n lè súnmọ́ ọ́ sí o. Kí n lè mọ̀ ọ́ sí o. Mo fẹ́ mọ̀ ọ́ sí. Kí n lè súnmọ́ ọ́ sí o. Kí n lè mọ̀ ọ́ sí o. Kí n lè mọ̀ ọ́ sí o. Mo fẹ́ mọ̀ ọ́ sí. Thank you, Lord Jesus. Ayabakwala de wo seteliaba. Edeliaba rakosa deliaba ya. Amande akaluta sobeki atuzaraya. Epeketo lebato zambaria kadojendele abara. Ve kato zada manaya koshandele abara kozekedea. Barekete bosondele abara kojandale aba. Mandakala bosondele de vokote ziadara yabasha teliada. Edele akadaso aduaka etuaka libiasa tale kaya adele abaroko to sendele abaraya. Batele akateza boraya kojandele aba. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Lord, we celebrate you. I am that I am, ancient of days, the lily of the valley, the rose of Sharon, who was, who is, and who is to come. You rule in the affairs of men, and there is no one like you. Lord, we celebrate you. Thank you, Jesus. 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 Glory be to your holy name. Mo wari faba Tony Dida ye Ibare mare Onígbẹ̀dẹ̀ ọ̀run Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́ bó ti dò ìká tó Ìbà onímọ̀ tó ga jù Bàbá ni bàbá ń ṣe. Ó dá òkun, ó dá ọ̀sà, alára tó fòmí ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ̀ bí ẹja gbàdódò, májẹ̀mú tó buyọ̀ já. Kò rí nǹkan kan ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Sọ pé mi ò lálẹ́, èmi ni àmì aṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mi, ó wá fi mí jọba. Ohun gbogbo tó ti kọjá. Ó dá mi, ó sún mi níre, èmi ni bẹ́ẹ̀ ni. Àṣẹ Olódùmarè ni. Àmì lòun, àyànmọ́ ògo, ògo mi ni. Má bàa lù, ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi. Àkọ́rí ìran mi, ojú ògo rẹ̀ ni. Pariwo sọ pé ẹni orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi sọ pé Kò rí nǹkan kan. alright, tell your neighbor, sọ pé Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run. ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run. ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Àmì làwa jẹ́ síwọ àmì, bẹ́ẹ̀ ni rẹ̀ ló ń jẹ́ káyé wa o. Ọlọ́run Lábí àmì ló ń fa mi wá hàn o. Ayé àtọ̀run lábí ẹ̀. aṣẹ̀dá ni àmì. Ọ̀rọ̀ rẹ̀ ló jẹ́ ká máa wà. Ọlọ́run làmì o. Tó bá ń ṣàmì Ọlọ́run ló ṣe o. Tó bá sọ pé àmì Ọlọ́run ni.
junction, I'd like to celebrate P. Daniel. I want to celebrate you, man of God. The Lord bless you. Thank you for this wonderful invitation. We do not take it for granted at all. We want to say thank you, thank you, thank you, thank you, thank you. Thank you for having Tope Alabi at the Envoys. Yeah. Glory be to God. Hallelujah. Hallelujah. I want to celebrate him and the wife. Okay. Come on, celebrate P. Daniel in the house. Pastor, you are doing a great job here. Beautiful one. Awesome. God bless you, sir. God bless you, sir. You know, I was raised by Catholic parents, and when any one of them, like any of my brothers, go to the seminaries and come back, my parents don't greet them and then stand. They do like this, Father, because they become there. So he said, Mommy, me, but he's a minister, he's a man of God. So I say, good evening, sir. God bless you. Hallelujah. Where's your wife? Okay. Glory be to God. Come on, celebrate P. Daniel one more time. God bless you. Hallelujah. And of course, in the house, I have one man that brought us here. It's called One Man Battalion. It's not other person, but my own Oko. Yeah. You know, some people, they have Hubi, they have Osbi, they have husband. Me, I don't have husband, I don't have Hubi, I don't have Osbi, I have Oko. Hallelujah. Hallelujah. Say, hey guys, you need to be learning Yoruba. Oh. Some are looking at me when I said I want to come for me, they were like, eh? Like, seriously? I said, I want to come for me, that is, God is so much. So, what you don't have, you cannot give. Sure, you know, I know. And I know you know. That what you don't have, you don't give. You cannot give what you don't have. If God is not water, He will not create Okuanosa. So, if God is not fire, you will not hear Inashaju Oluwa Oju Awon Tare. Nkan teyan ba je oni surname mu e. Into ba ta ni surname mu e. Ọlọ́run ló mi. So, àwọn tó wà níwájú Olódùmarè 24 elders, wọ́n pọ́n mi lẹ́ǹkùlé ẹ̀ lójoojúmọ́. Ó túmọ̀ sí, it means that these people, 24 elders are worshiping God every day. So one pọ́n mi lọ́dọ̀ Olódùmarè lójoojúmọ́ ni. So they don't have any other job. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. That is the only job they do. Wọ́n lóko wọn ò lódò. That is the only job they do. So wọ́n pọ́n mi lẹ́yìn kùlé Olódùmarè ni. You know, he told me himself now. Ó ló sọ bẹ́ẹ̀. Ó ní wọ́n pọ́n mi lọ́dún lẹ́yìn kùlé òun. Para ya kó ṣàndélé ọba. Ó ní wọ́n pọ́n mi bẹ́ẹ̀ ni. Máa wá Yorùbá gbọ́. Tó o bá dúró ń bì kan. Tó o bá fẹ́ gbàdúrà ń bì kan. Torí pé rò pọ̀ ń bẹ̀ wọ́n ní dà ẹ́. Wọ́n máa dà ẹ́ láàmú. Sọ Olódùmarè ipá tó ní gbogbo ipá agbára tó ní gbogbo agbára. Àyàbádáyà kò sébèlè àbá. Eléyìí kọjá pé èèyàn fọ́, àwọn tó fọ́, tẹ́rí tẹ́ bá gbọ́ mo fọ́ o, àwọn tó yàgbẹ́ sára ló ń jẹ́ bẹ́ẹ̀. So, oyè eléyìí yàtọ̀ sí pé èèyàn fọ́, wàá wúlò ni. Tó o bá gbọ́ orúkọ ẹ̀ tán wàá wá wúlò fún. Wàá ní kó mo dọ̀bálẹ̀ fún. Olórí ayé o. What are you doing there? What are you doing? What are you doing? What are you doing? What are you doing? Abadalia kato velete zokata bara yako shendele aba. Rebele vokato zende bia bara ko shendele aba. Ekele bado se kala ya bara ko
Holy is the Lord, Holy, seated upon the throne in heaven. holy, Hey, can I hear you one more time? Sing holy. holy, Hey, one more time, sing holy. holy, To the Lamb that was slain. holy, To the Lamb that was slain. Bararabo shekele aba. Ekedebo tuzaria kadabo jandele abaraya. Amande abalaya kushandele abatuzaya. holy, ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọ́n kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí kẹ̀? Ògo rẹ̀ o Ọlọ́run, ẹwà rẹ̀ tó yí ayé ká, ó sọ tògo rẹ̀ o bó ti pọ̀ tó. Gbogbo ẹ̀dá ẹranko àtewébẹ̀ wọ́n yìn ọ́ o. Iṣẹ́ ọwọ́ rẹ̀ gbogbo lókè nílẹ̀ wọ́n ń yìn ọ́ o. Ọ̀run o ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run o ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye? Ọlá ló wọ̀ láṣọ, ògo ló fi pa kájà ọ̀run. Èyí abádálà kò fètè sí àzàràyà. Omi hàn lórí àpáta, ẹṣin rẹ̀ fògo yan lórí àwọn òkú ọlọ́lá ńlá. Kí ni yóò wá ṣe mí tí n ó jókèlè yó, tí n ò ní lè júbà rẹ̀ ọba? Àwọn ogun ọ̀run wọ́n ń kálẹ̀lúyà sí bàbá. Ebele kété wàtú sọ̀dá yàbàyà. Àwọn ogun ọ̀run o wọ́n ń kálẹ̀lúyà sí bàbá. Ayaba. Àwọn ogun ọ̀run sẹ́ wọ́n ń kálẹ̀lúyà sí bàbá. Àwọn ogun ọ̀run o wọ́n ń kálẹ̀lúyà sí bàbá. Wọn ò dédé pé ọpẹ́ ló ń jẹrẹ Olúwa. Wọn ò dédé pé ọpẹ́ ló ń jẹrẹ Olúwa. Wọn ò dédé pé ọpẹ́ ló ń jẹrẹ Olúwa. Wọn ò dédé pé ọpẹ́ ló ń jẹrẹ Olúwa. You are worthy to be praised. You are worthy to be praised. Emmanuel, you are worthy
Adala ya bara. Lord. Deda bara ya bara. Tozele ya bara. Debara ya bakosa dele ya bara ya koja dele ya bara. Deba kosa kala ya. Deke kosa bala ya koja ya bara. Let your glory be above. Let your glory be Let your glory be ọwọ́ mi lókè bàbá, orí mi nísàlẹ̀, juwọ́ sí ọ, ìwọ ọba ayérayé. Ọwọ́ mi lókè, orí mi nísàlẹ̀, ojú ọwọ́ mi sókè, síwọ ọba ayérayé. How excellent is your name, oh Lord. How excellent. Excellence is your name. Oh, how excellent. How excellent is your name. How excellent is your name. How excellent is your name. Làwọn tó ṣe àgbékalẹ̀ ń lò, làwọn tó ṣe àgbékalẹ̀ ń sọ nínú ìsálú àwọn ọ̀run. Kábíyèsí Olódùmarè, ó ti tóbi tó, ó ti tóbi tó. Olúwa ó tóbi, ó tóbi ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi ó tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé. Ṣàfiwé rẹ̀ ó tóbi. Kò sẹ́dá tá lè fi ṣàkàwé. Ó tóbi ó. Olúwa. Olúwa tóbi ó. Olúwa ó tóbi. Ó tóbi. Ó tóbi ó. Ó tóbi. Ó tóbi. Olúwa ó máa tóbi ó. Olúwa ó tóbi. Ó tóbi Ó ó. tóbi ó. Ó tóbi ó. Ó tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé. Ó tóbi. Kò sẹ́dá tá lè fi ṣàkàwé. Ó tóbi ó. Olúwa gíga lórílẹ̀-èdè gbogbo. Gbígbéga nìyàn, ìwọ ló lógo nínú àwọn ọ̀run. Púpọ̀ púpọ̀ nìyàn, ó kọjá omi, òkun àtọ̀sà, ó ga pọ̀, àjùlọ, ó ṣe jùlọ, ó ṣe jùlọ ó. Olúwa ó tóbi. Ó tóbi. Ó tóbi ó. Ó tóbi ó. Olúwa ó tóbi. Ó tóbi. Ó tóbi
lè fi ṣàkàwé. Kò sẹ́dá tó lè fi ṣàkàwé rẹ̀ o. Ó tóbi. Ó tóbi. Olúwa. Olúwa. Òun jẹ́ Ọlọ́run. Òun jẹ́. Òun jẹ́ Olúwa. Òun jẹ́. Òun jẹ́ Ọlọ́run. Òun jẹ́. Ṣùgbọ́n a ò lè kí ọ tán. Òun jẹ́ Olúwa. Olúwa. Òun jẹ́ àpèpè tán olórúkọ púpọ̀. Àpèpè tán nìyàn ò pé. Àyè tán nìyàn ò. Òun jẹ́ Ọlọ́run. A pè ọ́ ní bàbá. Olúwa wa ó dẹ̀ ń jẹ́. A pè ọ́ ní ọ̀rẹ́. Ọ̀rẹ́ tiwa bẹ́ẹ̀ ni ó dẹ̀ ń jẹ́. Àbàdàyà. A pè ọ́ lólùgbèjà o. Ọlọ́run wa ni ọ́ ó dẹ̀ ń jẹ́. Torí ẹ̀ ló ṣe ń gbèjà. Òun jẹ́ Olúwa. Olúwa wa òun jẹ́. Àpèpè tán ẹ bá ń pè. Àpèpè tán nìyàn ò. Àyìnyín tán nìyàn ò. Ọlọ́run òun jẹ́. Òun jẹ́. Wọ́n pè ọ́ lórí àìsàn ọ̀rẹ́ rẹ Lásárù. Wọ́n ló ti ń kú lọ. Wọ́n ló ń ṣàìsàn. Ìgbà tó tún yá wọ́n tún ló tún ti dójú ikú. Wọ́n pè ọ́. Ó jẹ́ wọn ṣùgbọ́n ò lọ. Ó jẹ́ ṣùgbọ́n ò lọ. Ìdí tó fi lọ ni wípé o fẹ́ máa jẹun tó ń jẹ́. Wọ́n wá ní ó parí Lásárù ti kú. Ó tún wá jẹ́ wọn nígbà yẹn ó ní rárá kò kú ó sùn ni. Òun jẹ́ asọkúdorun. Ìwọ ló ń jẹ́. Kápò bá ti jẹ́ nígbà tó ṣàìsàn. Ò ní jẹ́ asọkúdorun. Torí n tó fẹ́ máa jẹ́ ni ò jẹ́ ò jẹ́. Ìgbà tó máa padà wá jẹ́. Wọ́n wá mọ̀ pé n tó ń jẹ́ gangan ló padà wá jẹ́ yẹn. Ẹni tó ti kú ìwọ ló sùn. Láti wá jẹ́ kan mọ̀ pé òun jẹ́ n tó ń jẹ́. Ó débẹ̀ ó dúpẹ́ lẹ́yìn ọpẹ́ kí ló ṣe? Lásárù jáde wá. Torí pé kò kú ó sùn ni. Òun jẹ́. Àsọkúdòrun o. Ìyá òun jẹ́. Asọ̀rọ̀ àná di bá mi kójú ó tó mọ́. Òun jẹ́ bẹ́ẹ̀. Orúkọ rẹ nìyẹn. Òun jẹ́. Òun rán Àìsáyà tọ̀ Ẹsíkáyà lọ. Oníkálukú ló lè gbàdúrà. Àìsáyà òun ló rán lọ bá Ẹsíkáyà. Ṣùgbọ́n torí tó fẹ́ máa jẹ́ iṣẹ́ Àìsáyà, ó wá dàbí ẹni pé kò jíṣẹ́ dáadáa tó. Torí Ẹsíkáyà wá kọjú sí ọ, ó dẹ̀ jẹ́ Ẹsíkáyà. Jíjẹ́ tó jẹ́ Ẹsíkáyà, ó wá fi lọ rán Àìsáyà padà sí. Ó tún jẹ́ àdábàkò ṣàdìàlà. Ó jẹ́ àpọ̀jọ́ kúdà. Ó jẹ́. Ìwọ ló yẹ kú. Tó yẹ kú lórí Ẹsíkáyà, ìwọ ló yẹ kú. Ó yẹ kú ni. Kò sí ohun tó tún jẹ́ bẹ́ẹ̀ àfiwọ́n. Ìdálẹ́ àbákòtà sáyà.
Amalia Kodesipia. Oji, Oya de Oji, and Nisun, Oya Ji. Oya, and Yaniko Pale Eliemo, Oya, Moto Foduku. Asarana di Bami, Kujotomo. Oúnjẹ Olúwa oúnjẹ fẹ́ni tó nírètí àánú ó tún máa ń jẹ́ Psalm 33 verse 18 fẹ́ni tó nírètí àánú ó tún jẹ́ Abadaya kó ṣàndélé àbá Psalms chapter 33 verse 18. Can you give me here? Andale bo ṣàndélé àbá. Abadaya kó ṣàndélé àbá. Oúnjẹ fẹ́ni tó nírètí àánú fáwọn tó nírètí nínú ẹ̀ oúnjẹ o oúnjẹ o oúnjẹ o oúnjẹ o oúnjẹ o oúnjẹ o ìwọ tó fẹ́ kó jẹ́ ní ìrọ̀lẹ́ yìí fún ọ wàá kí dáadáa wàá yìn dáadáa oúnjẹ o. Behold, the eye of the Lord is upon them that fear him, upon them that hope in his mercy. Upon them that hope in his mercy. I don't know what you're going through right now. I don't know what you brought to church. But hear this. If you have the hope in him, everything is possible. Everything is possible. As in everything. Everything. Toronje akwekwe tan ni o ayin tan ni o oúnjẹ Ọlọ́run oúnjẹ. The name of the Lord is a strong tower. Yeah. The name of the Lord is a strong tower. The name of the Lord is a strong tower. A strong tower. Oh, the name of the Lord. Is a strong tower. The name of the Lord is a strong tower. The name of the Lord is a strong tower. They are saved. The name of the Lord is a strong tower. Akwekwe tania, akwekwe tania. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Psalms 146. Psalm 146 from verse 1. Òjò ní ìrọ̀lẹ́ sọ fún neighbor rẹ pé n ó jò. Okay, tí ò bá gbọ́ yóò bá mi interpret fún.
Tàbí kó sọ fún wọn pé you go jo àbí you no go jo. Nínú ijó tó fẹ́ jó ní àṣálẹ́ yìí, àwọn ogun kan máa já dànù. Ìwọ àtogun tẹ́ ẹ wá ò lè lọlé pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni, o ti gbọ́rọ̀ kan lẹ́ẹ̀kan, má gbàgbé ọ̀rọ̀ yẹn o. This year is the year to be fellowshipping with the Holy Spirit anyhow. Kò sáàyè rẹ́dẹ̀rẹ̀dẹ̀ lọ́dún yìí, kó má bàa bá rẹ́dẹ̀rẹ̀dẹ̀. Fellowship with the Holy Spirit at any point in time, any time tó bá ti ráyè. Kàn wà pẹ̀lú ẹ̀ síbẹ̀. Ṣóńgbọ́ kó wà pẹ̀lú ẹ̀ síbẹ̀. Kó jẹ́ kó wà bẹ́ẹ̀. Psalm 146. Okay. Ohun tó sọ náà ni pé ká yin Olúwa, ká fi ohun èlò orin yìn. Kò need. Praise ye the Lord, praise the Lord, oh my soul. Ó yá. Ó yá. Nǹkan tá a fẹ́ ṣe náà nìyẹn. Ó wà lọ́wọ́ ẹ̀, ó ti kà á. Ó yá, ohun tó wà ńbẹ̀ náà nìyẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Show ready. Show ready. Are you ready? cannot dance. See, when you see me on the street, don't call me Mama, oh, because I can do better. What you cannot do, I can do.
Jésù yìí. Ẹ wá bá mi yìn. Nínú ìjì ayé ó ṣọ́ bí ó ra kàbọ̀. Mo máa sọ̀rọ̀ ẹ bí ti Jésù yìí o. Ìjì ayé fi mí làkàlàkà. Ogun ayé lù mí kò ṣe máa sọ. Gbogbo ẹbí wọn kan kúrò lọ́rọ̀ mi. Ìrètí wá pin lórí ayé mi. Wọ́n rò pé kò sóhun rere kan tó lè ti pa mí jáde wá. Ọlọ́run mi gbà mí o. Ó gbà mí o. Ọlọ́run mi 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 gbà mí o pátápátá. Ọlọ́run mi gbà mí o. Ọlọ́run mi gbà mí o. Ọlọ́run mi gbà mí o.
ogun tẹ́nìyàn ń jà lágbà ó kọjú ogun ìgbà èwe lọ. Torí ẹni ayé bá lé táyé ò rí mú àwọn ológun tó sanra ń dojú. Ìdí táyé fi ń lé wa wẹ́ ó yé ayé Ọlọ́run mímọ́. Ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé o láti wá ṣe rere. Bí Daniel, mo wá ronú jinlẹ̀ àánú Ọlọ́run lórí ayé mi. Èmi wá rí i pé ó ga púpọ̀. Ìgbà tí mo rò, iṣẹ́ ìgbà tí mo rò, ó rí pé ó ga, ó rí pé ó ga, ó rí pé ó ga. Ó yá ṣe báyìí, sọ pé ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kéwu ayé fò mí dá. Ìyà tó jẹ mí, ó jẹ́ kó jẹ mí pé ó bàbá ò ṣe. Apọ́nmọ́, òkè. Ìwọ ló gbé mi ró, ènìyàn ò lè ṣe yìí o àfiwọ́. Báwo ló ṣe gbé ẹ? Ó gbé mi sókè. Òṣùbà rẹ̀ rèé o bàbá rere. Èyí ni mo ṣe ṣírò fún títí ọgbọ́n orí mi ò pé. Ìgbà tí mo rò, ìgbà tí mo rò.
kábíyèsí rẹ̀. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí. Mo tún láìkí style yẹn o. Okay. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí. Mo gbé gbá ọpẹ́ mi dé o. Àtayé rọ̀mà torí mi ṣe orí yìí. Orí Lọ́pẹ́ tí mo mú wá. mo gbé dé. Mo gbé dé. Mo gbé gbá ọpẹ́ mi dé o. Àtayé rọ̀mà torí mi ṣe o. Orí lọ́pẹ́ tí mo mú wá. Ara ẹ̀ bá mi dúpẹ́, mo ráàánú gbà, ara tù mí gbẹ̀dẹ̀. Praises to God. Praise is the gratitude I bring. I bring. Sọ pé gbogbo ìdè mi ló já pátápátá, a tú mi sílẹ̀, èmi máa yege o. Orí Orin yìí lọ́pẹ́ tí mo mú wá. Mo wá dẹ̀rí mo dògbò, èmi là sọ tẹ́lẹ̀. Olú ló ṣe mí bẹ́ẹ̀, òun ó máa yìn ín títí. praises to God. Tis you I bring. All right, ó fẹ́ sọ fẹ́yàn méjì. Ẹ wá lọ bá ń bá pásítọ̀. Àwa máa dúpẹ́ o, bàbá ò ṣe é o. Àwa máa dúpẹ́ o, bàbá ò ṣe é o. Èmi máa dúpẹ́ o, bàbá ò ṣe é o. Àwa máa dúpẹ́ o, bàbá ò ṣe é o. Àwa mọ ọpẹ́ wa wá, bàbá ò ṣe é o. Àwa mọ ọpẹ́ wa wá. Bàbá ò ṣe o. Àwa máa dúpẹ́ o. Bàbá ò ṣe o. Àwa máa dúpẹ́ o. Bàbá ò ṣe o. Àwa máa dúpẹ́ o. Bàbá ò ṣe o. Àwa mọ ọpẹ́ wa wá. Bàbá ò ṣe o. Bàbá ò ṣe o, bàbá ò ṣe. Dúpẹ́ o. Bàbá ò ṣe o. Bàbá ò ṣe o, bàbá ò ṣe. Dúpẹ́ o. Bàbá ò ṣe o. Àwa mọ ọpẹ́ wa wá. Bàbá ò ṣe o. Bàbá ò ṣe o, bàbá ò ṣe. Dúpẹ́ o. Bàbá ò ṣe o. Oore rẹ̀ lórí wa, bàbá ò ṣe o. Àánú rẹ̀ lórí wa, bàbá ò ṣe o. Àwa mọ ọpẹ́ wa wá, bàbá ò ṣe o. Àwa gbé jó wa dé. Bàbá ò ṣe o. Bàbá ò ṣe o, bàbá ò ṣe. Dúpẹ́ o. Bàbá ò ṣe o. Àwa máa dúpẹ́ o, bàbá ò ṣe o. Àwa mọ ọpẹ́ wa wá, bàbá ò ṣe o. Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o. Oore tó ṣe láyé wa ó pọ̀ o. Oore tó ṣe láyé wa ó pọ̀. Oore ìgbà tá a ti bí wa. Sọ̀fọwọ́ sí ti wà. Ẹgbẹ̀rún márùn-ún kò tó ìyọ́ o. Nítorí wa kò tó sí. Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Gbogbo ayé sì kàwọ́ rẹ̀. Gbogbo ayé. Ẹ ti gbọ́ orin tuntun jù mí báyìí lélẹ̀. Òkòkò
gbogbo ayé sì kàwọ́ rẹ̀. Òkòkò báyé. Ọlọ́run kan ṣoṣo tí ń darí ayé àtọ̀run. Ọlọ́run kan ṣoṣo tí ń darí ayé àtọ̀run. Ó yá gbogbo ẹ̀mí sì kàwọ́ rẹ̀. Òkòkò báyé. Àbí ẹ̀mí rẹ̀ ò sí lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀mí sì kàwọ́ rẹ̀. Òkòkò báyé. Ọlọ́run kan ṣoṣo tí ń darí ayé àtọ̀run. Ọlọ́run kan ṣoṣo tí ń darí ayé àtọ̀run. Gbogbo ayé sì kàwọ́. Òkòkò báyé.